Have you heard the latest? Njẹ o ti gba tuntun? Do you know you can now watch Nollywood movies on your mobile phone with families and friends from different locations while socializing using the OKIKI app? Njẹ o mọ pe o le wo awọn ere ori itage Nollywood pẹlu ẹbi ati ara ninu OKIKI lati ori aago ipe agbeka rẹ nigbakugba ati nibi gbogbo? By simply having a user profile, you can invite and chat with your favorite celebrities. To ba ti foruko re si, o le ba awọn gbajumọ osere soro ki o si je anfani awọn ere tuntun. We give you the first time review and access to Nollywood new movies and great opportunity to stop piracy. O le ba awọn gbajumọ osere soro ki o si je anfani awọn ere tuntun pẹlu idaabobo lori ohun ti a n pe ni piracy. OKIKI is available on mobile app and smart TV with global reach to Nollywood fans around the world. OKIKI wa lori mobile app pẹlu smart TV si lati kan si gbogbo awọn ololufẹ Nollywood kaakiri agbaye. You can download and install OKIKI app from Google Play Store, log in and start watching movies. It's that simple. E le gba lati ori Google Play Store yin tabi ke lo si www.okikiapp.com fun awọn ibeere ati idahun miiran ti o ba ku. Tete lọ gbasẹ, o da mi loju pe mi ati a pade be, irọrun ti ni irọrun ta wa. OKIKI app, making movie streaming social.